ṣùgbọ́n pé kẹ́nìkan wá lóun dìde ṣe ní ìwọ́n ní sunday igbòho mo wá bọ́ ọ̀tá o àbá nígbà tí wọ́n fi dọ̀tún la buhari ó pàṣẹ láti àbújá sọ́jà tí ó ka mọ́ta nkìdé yóò ju togun boko haram bẹ́ẹ̀ ní alẹ́ haúsá lọ wọn ò ríra wọn bẹ̀ yẹn tá a bá dẹ́rẹ̀ wò nísìn ẹ rí i pé wọ́n yìí máa lọ́wọ́ gbogbo táwọn ń ṣe ilẹ̀ haúsá tán mú jẹ yẹn tá a bá dẹ́rẹ̀ wò nísìn wọ́n yìí máa lọ́wọ́ torí pé àwọn yìí bá kẹ́nẹ̀ ní ọ̀lọ́ bá wọn lọ́hùn tí wọ́n sọ pé àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe wọ́n ṣe nu pa ẹ̀ làwọn ọmọ ayọ́kẹ́lẹ̀ làwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n yẹn talapari ta ìyá yóò la parí ìbújá ẹ̀rọ lára. Pátákà kan lóko Yorùbá táwara wá ní ìdá lóró kíkú ilé kan ò bá pa ní tòde kò nílé ìdá pa o ìmọ̀tara ẹni nìkan ọ̀dálẹ̀ abalẹ̀ lọ́ni ẹnu kan fi pàdé gùn wá tún payé ogun mọ́ o. Lọ́mọdé pẹ́lá gbà lọ́mọdé lágbà lọ́kọ̀lọ́bọ̀ ní ilé yìí kò bẹ́ẹ̀ ni o kò mọ ojú wa ẹ̀jẹ̀ ronú okoto kájípínpín lọ́pọ̀ ń sọ kó ní kálukú lọ́tọ̀ tó wà lẹ́yìn ẹ báyìí èjì lọ ṣùgbọ́n lára ìjà òun lèyìn wà tó bá jẹ́ pínpín ló máa má yọ wá ìlérí ọlọ́run dandan ní àṣẹ ṣùgbọ́n mo mọ̀ dájú dájú ohun tó ń ṣe wá kọjá pínpín o. lọ́mọdé pẹ́lá gbà lọ́mọdé lágbà lọ́kọ̀lábọ̀ ní ilé yìí ó ń pọ̀ mọ́ ọjọ́ wa ẹ̀yà ronú oko tó pẹ́. Yorùbá dìde Yéṣù mọ́ ọmọ Yorùbá ọmọlúwa bí igi ńlá ló jẹ́ ọmọ Yorùbá ńlá tó gbilẹ̀ tó lẹ́ka tó léṣo ọmọ Yorùbá èdè Yorùbá dúdú pọ̀ fanábùlà kọ́ rárá ọmọ Yorùbá ká fi mọ̀ ṣọ̀kan ká fi fẹ́ lò ọmọ Yorùbá bá rẹ́ ni tó ń gòkè kájú mọ̀ pé gani ọmọ Yorùbá inú mi bí mi lára ló sún wa débi ìtàdé ọmọ Yorùbá lọ́pẹ́ bóyá ọmọ Yorùbá ilé kòkó ń tagbe ọmọ Yorùbá Yorùbá nation ẹ̀jẹ̀ àparapọ̀.